ṣe á máa dáadáa àmọ́ sí àtọlọ́pọ̀ tó báyìí ní yàrá àṣìṣe àtọlọ́pọ̀ tó báyìí Are you telling me the truth? ṣẹ́gun òde tó èmi ò ní mọ́ ní kìbọ̀ ẹ̀ máa ń fàyọ ni láti wèrè wá pọ́ọ̀tì gbogbo láti wèrè pọ́ọ̀tì ẹ̀dá ni. Sọ́kòrò yìí. She's what? Yóò sànù. Ń wọ́ọ̀ṣì àwọn ẹ̀yìn ni. Ń wọ́ọ̀ṣì báyìí ń lọ sọ sórí wáyà. Ọ̀gá ọ̀rọ̀ ṣe é lásán. Ó ní agbára. Pẹ́ jíjù. Àtàwọ́sá. Wọ́n dákọ̀wé. Ẹ lẹ̀. Ẹ máa káàárọ̀. Ẹ káàárọ̀. Fáyì náà mo gbé kí. Wọ́n lọ sànù ọmọ tó ti ṣiṣẹ́ bí amọ́ṣúárì ní. Sáà mo kọ́ lè wá jà. Apostle will hear of this. Ìgbà ni mo gbé kéré gbé wà ní. Ẹ fọṣọ. Mo ń gúnyán ni. Fúnkẹ́. Ẹ bá ti ní gbá bá ń fọ. Ayé mi tèmi bá mi. Ẹ wá jókòó. Ẹ jókòó báyìí. Jésù. Ẹ mú bọ̀ o. Ẹ̀sìn aṣọ pọ̀ olórí bukú lọmọ sílífàm. Ó wá kí n ó sì lásọjọ. Ẹ ti lọ gbé àkókò tí fi jókòó. Ẹ̀sìn. Ẹ mọ̀ wá kọ́ mi lélẹ́yìí. Èyí ni ẹ̀jẹ̀ káyọ̀ àjílẹ̀ mi ló wá dé mi ló dé. Mo kàn ní ẹ̀jẹ̀ má bá yín fọṣọ o. Simple ẹ ṣe o. Pẹ̀lú àwọn àjọkọ̀ máa fọṣọ. Wọ́n ṣe pé mo jẹ ẹ̀fọ́. Ẹ̀dẹ̀kúsẹ́ ṣẹlẹ̀ mo sílífàm ló yẹ ká san pọ̀ tó bá wọn. Ẹ̀kúsẹ́. Jésù. Ọlọ́run ọba ó já mi lára jẹ. Kí wàá ló sì kí n dáadáa kí lórí ibú gbàtàn káwọn lè fọ kí ló ń gbẹnu sọ̀rọ̀ lọ́rọ̀ dáadáa bá ní kò sí lọ àwọn wèrè téèyàn bá gbélé ní ti ẹ̀fọ́ máa san ti ẹlẹ́mìí ni ó pọ̀ tó ìfọ̀mọ́ ọmọ ló sì sí kàn bá dé ìfọ̀mọ́. Ayé dorí kodò kò yé ni mọ́. Ibo là ń lọ ènìyàn.